lórí ìkànnì AIF Media. ajé ọlọ́sà o ajé wọlé mi ò tètè dé ajé olókun tètè dé o ajé ọlọ́sà o ajé wọlé mi ò tètè dé ajé olókun tètè dé o ajé ọlọ́sà o ajé wọlé mi ò tètè dé. ajé olókun tètè dé o ajé ọlọ́sà o. ìbòsí ajé ni mò ń pè ajé kọ́ ọ̀yà lé mi gbà yìí ajé kọ́ ọ̀yà wá lé mi ajé bá mi délé ajé kí n ní ọ lọ́wọ́ kí n rí ọmú ṣe rere kémi mọ̀ ní ọlọ́run tèmi ajé bá mi dúró ajé wọlé mi ò tètè dé ajé mọ́ padà lẹ́yìn mi ajé olókun ajé tí sàṣàdèwé ajé tí sọmọdé bàbá ajé wọlé ajé tí sẹ̀gbọ́n dàbúrò ajé anamọ́láyé anagbalagba kò sì lọ sí lọ. tètè o ajé ọlọ́sà o. ajé mọ́nà mi ọ̀rẹ́ rẹ̀ ò ṣe é nàmọ́. tètè dé ajé òfin náà nà babaláwo ajé lójú bá fún ajé. tètè o ajé ọlọ́sà o. níjọ́ tájé ti kọ́lé ọ̀run bọ̀ àkọ́lé ayé ẹ̀bọ ní ẹni kó ṣe. tètè dé ajé o. ajé ti gbẹ́bọ̀ bí ó sì ṣẹbọ. tètè dé o ajé gbé ní tèrúkè sùn. ajé wọlé mi. ajé wá àdélé ayé ajé ò ní gbogbo ajé kárí lé wa ọlọ́rin sùn. tètè dé o ajé ọlọ́sà o. ajé kárí lé mi gbà yìí kọ́ wa lọ́rin sùn ajé kárí lé mi kọ́ wa lọ́rin kalẹ̀ ń bẹ̀. tètè dé ajé olókun tètè dé o ajé nítorí pé awáyé mọ̀ ṣiṣẹ́ là á pè fá. awọ̀lú méjìlá là á pè sí ọ̀dàrà. tètè dé o ọlá níyì ló kọ́ tá a pẹ̀yìn ìyàmí àjẹ́. ajé wọlé mi ò ẹni nítorí kí ni mo ṣe pè tètè yín. dé ajé olókun mo ní nítorí ajé ni. tètè dé o ajé ọlọ́sà o. ẹni lódìdí ni wọ́n mọ̀ gbájé tèmi fún mi wá. tètè dé lódìdí lolódùmarè fi gbé tọrọ fólúgbó. tètè dé o ajé ọlọ́sà o. ògbèdì ló ní kí wọ́n mọ̀ gbó lódìdí fún mi wá. tètè dé lódìdí lolódùmarè fi gbé tọrọ fún ìyàgbẹ́. tètè dé o ajé ọlọ́sà o. láti kékeré ní sẹ́fúsẹ́fú ti gbé gbá ajé lọ́mọ rẹ̀ lórí. wọlé mi ò tètè dé. èmi pé gbá ajé lónìí mo gbé gbọ́ ọ̀la ń tèmi ìgbín dẹnudẹ ní ọmọ ìfàlẹ̀. ajé ọlọ́sà o. mo gbé gbá ajé mo gbé gbọ́ ọ̀la ń tèmi mo gbé gbá ìkú baálé ọ̀rọ̀. ajé iṣẹ́ òwú mi ọ̀rọ̀ ló wè mí. tètè o iṣẹ́ ìwé sunga àmúṣeré òsìké sunga kì í ṣàwàdà. iṣẹ́ òní mọ́kànláyà kọ́ mọ̀mọ́rán mọ́. lórí ìkànnì AIF tètè Media. o ajé ọlọ́sà o. ajé wọlé mi ò tètè dé. ajé ògúngún ní sọ tètè dé oníṣọ́ ajé funfun. olókun tètè dé o ajé ọlọ́sà o. ajé wọlé ajé bá mi pé ọkàrẹ́lẹ́ ń gbà yìí.